àṣẹ àkọ́kọ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì fún gbogbo ẹni tó bá rí mi wò, sórí ìsun rere ọ̀run àti ayé nípa agbára tó ṣí ìsun bíbá ilẹ̀ tí ò sì rí, alágbára nínú àwọn ọ̀run ó ṣí ìsun yẹn fún ọ. Àṣẹ lẹ́ẹ̀kejì, ògo gbogbo tí ọ̀tá ti gbà níbi tí wọ́n dé mọ́, àṣẹ tó ṣí ìsun rẹ̀ sílẹ̀, mo wí ní orúkọ Jésù wípé àṣẹ yẹn ó ṣí ògo rẹ̀ lẹ̀. Àṣẹ lẹ́ẹ̀kẹta, gbogbo ìrànlọ́wọ́ tó yẹ kó o ti rí gbà tó ò rí gbà nípa àṣẹ agbára tó ṣí ìsun yìí lórúkọ Jésù, ìrànlọ́wọ́ yẹn bẹ̀rẹ̀ sí ní tàn ọ́ lọ́wọ́. Àṣẹ lẹ́ẹ̀kẹrin, gbogbo ibi tí olùrànlọ́wọ́ rẹ wà nílẹ̀ yìí ni àbí ní òkèèrè, nípa àṣẹ agbára tó ṣí ìsun yìí, àwọn olùrànlọ́wọ́ rẹ áńgẹ́lì májẹ̀mú kó ṣí wọn lẹ̀ fún ọ. Àṣẹ lẹ́ẹ̀karùn-ún fún gbogbo ọkàn tó rí mi wò tó dẹ̀ gbọ́ mi láti òní lọ, ohun rere ní ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, àríwá àti ní gúúsù, agbára tó ṣí ìsun sílẹ̀ tí ò sì rí kó ṣí ohun rere lẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Jésù Olúwa wa, àmín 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 ní orúkọ Jésù.